Ọmọ́tọ́lá ooo, Ọmọ́tọ́lá Gold tí ṣọjọ́ òbí lónìí ooo. Ṣó ń bẹ nílé ní àbòròdé tó bá ń bẹ nílé súnmọ́ bí kò wá gbọ́dọ̀. Àṣeyí ṣàmọ́dún ooo, àṣàmọ́dún ṣẹ̀mí ìtòwó tọmọ lọ́lá ọlọ́run ọba. Ọmọ́tọ́lá ooo, Ọmọ́tọ́lá ọmọ àròlé nígbàdó tí ṣọjọ́ òbí lónìí. Ọmọ onígbẹ̀sẹ̀ àmàlé wá gbórí kí àwọn bàbá tó bí òru ọmọ. Ìwọ lọmọ abẹ́gbójẹbọ má bá wọ ọ̀hún. Ọmọ́tọ́lá bá àbárígún àgbọ́dọ̀ ṣẹbọ nílé bàbá rẹ̀ bá rákàlà wá gbọ́dọ̀ ṣòro. Bá àbáwárí wọlé wọ̀de àgbọ́dọ̀ ṣèwọ̀pá nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ́tọ́lá ooo, Ọmọ́tọ́lá Gold tí ṣọjọ́ òbí lónìí Àṣeyí ṣàmọ́dún. Wọ́n ní ọdún tí wọ́n dọ́jọ́ òwò níkọ̀lé ilé ọjọ́ yẹn ni wọ́n dọ́jọ́ òwò nílọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ta ló fẹ́ bọ́dún jíjẹ sílẹ̀ bọ́dún òwò lọ? Ẹ mọ̀ pé ògùn lónìí kú òwò lónìí jíjẹ ń bẹ nígbàlẹ̀ ẹ wá jẹun. Wọ́n pé yúnmú lóró ké nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ́tọ́lá mú ní káwọn bàbá ẹ wá fọdún òwò yìí hàn mí lọ́jọ́ sí. Wọ́n ní padà. Awo eégún lobìnrin lè ṣe àwo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mú. Wọ́n ní bóbìnrin bá fojú kòwò òwò á gbé lọ nílé àwọn bàbá ẹ̀yìn ni. Mo náà kọrin ni mí ooo. Wọ́n ní ìwọ bí nígbà tòun tòwó gbó kémi wọ́mọdékùnrin ní mẹ́sàn-án kí n wọ́mọdékùnrin ní méje. Wọ́n wá ní kí n ṣoṣù káràbàtà kí n róhùn gbẹ́bọ̀ lọ sójú tálé bàbá tó bọ́ ọlọ́mọ. Mo wá wo gbogbo èlò yìí tán kàkà káwọn bàbá ẹ fọdún òwò yìí hàn mí lọ́jọ́ sí. Ọmọ́tọ́lá igi pẹlẹbẹ náà fi lé lọ́wọ́. Èmi àmọ̀kẹ́ mo fìyín kò dùn. Ìgbà tí mọ́tò gbẹlulẹ̀ ló wá kun ìrùnrùn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní mo pagún mo jẹgún mo borí gún ọmọ ikú yẹ lórí mi kété àwọn yẹ lórí mi kété. Ọmọ́tọ́lá Gold tí ṣọjọ́ òbí lónìí wò wá ní kánjúkú lágbára ọlọ́run ọba. Mo pọ̀ òní náà jà wérewére ìwọ òní báwọn náà jà wà. Àṣeyí ṣàmọ́dún o Ọmọ́tọ́lá. Bó ti ṣe tọdún ọdún yìí wá tún ṣe tẹ̀mí ìtòwó tọ ọmọ. Happy birthday to you o ọmọ onígbẹ̀sẹ̀ àmàlé tí ṣọjọ́ òbí lónìí o Ọmọ́tọ́lá. Ìgbà ọdún kan ni.